ọlọ́jọ́ ìbí o. Ó ṣe o. Pásítọ̀ Stephen Adesanya. Ó ṣe o. Olúfọláràn. Àṣírí rẹ̀ ò ní dúró. Ọlọ́jọ́ ìbí o. Ó ṣe o. Pásítọ̀ Stephen Adesanya. Ó ṣe o. Olúfọláràn. Àṣírí rẹ̀ ò ní dúró. Kẹ́kẹ́ àgbàlagbà. Kẹ́rìbá ti ṣe. Kẹ́rìbá ti ṣe. Kẹ́lọ́dọ̀ gbé ká. Àṣírí rẹ̀ ò ní dúró. Pásítọ̀ Stephen Adesanya. Olúfọláràn. Ire nílé ire nílòkó. Bá ṣe 60 ọgọ́ta ọdún láyé ẹ̀mí àṣekùbọ̀ rẹ̀ lọ́lá Olúwa. Bẹ́ẹ̀ni o. Bàbá wa ṣe 80, wàá ṣe 90, wàá ṣe 100, wàá ṣe 120, wàá ṣe 150 lágbára Olúwa. Bẹ́ẹ̀ni. Olówó orí ọkọ̀ pásítọ̀ Mrs. tó ń jẹ́ Lizzy. Olúfọláràn ire ni nílé ire ni lóko. Bàbá Sùsàmì àtàtà Olúfọláràn. Wọ́n lè bọ́lẹ̀ yìí jágunlá bí lára wájú. Bàbá Bolúwa ti fẹ́. Olúwa ti fẹ́ ọ̀rọ̀ débi kẹ́mi. Olúfọláràn. Bàbá ẹni ọ̀la. Bàbá ẹni ayọ̀ mi o. Olúfọláràn ire nílé ire ní lóko. Bàbá ló sọ wípé èló ni mo sọ. Èló ni mo sọ. Èló ni mo sọ. Èló ni mo sọ. Bàbá ògo. Èló ni Jésù rẹ̀ gbà. Èló ni mo sọ. Bàbá ògo. Orí rẹ̀ lórí rẹ̀. Pásítọ̀ Stephen Adesanya Olúfọláràn. Ọmọ wọn ní Adérúpẹ̀tàn Ajébọ̀. Bẹ́ẹ̀ni. Lábẹ́ òkúta. Ajébọ̀ nígbàjẹ́ nígbà sí ẹ. Ìdòwú Sunday. Olúwọlé ìròyìn kórèlépo lónìí kí n máa kí bàbá pé wọ́n kú ọdún, wọ́n kú ìyè, pẹ́ bí wọ́n ṣe púpọ̀ ọdún láyé. Bẹ́ẹ̀ni. Ọkọ Lábísì ní Ìdòwú Ògbó. Àwọn Barrister lọ́yà Adógbègbè níwájú Rájẹ́jọ́ tó jẹ́ Peter. Àwọn ọlọ́lẹ́yẹ Sàràfà wọ́n jọ rí ìgbòho òkúrọ̀ tó ra wọn jẹ́. Àwọn ọlọ́lẹ́dì méjì ní Arẹmú tó jẹ́ di bẹ́ẹ̀. Ìmùlẹ̀ Fúnkẹ́ Adétìlẹ́yìn tí gbogbo ayé mọ̀ sí Àmàrà àwọn boys létí ilé gbogbo. Dádì ló ní kí n máa kọrin wípé èmi yóò kó kirikiri Olúwa. Ìwọ ni ó dá mi nílé. Ìwọ ni kò jẹ́ kí pátá yọ mí o. Gbogbo ní ìforúkọ rẹ̀ ìyọ̀lá. Ìyọ̀lá ògo ni fún ọ. Agbára tí pàjẹ́ tiẹ̀. Ẹgbẹ̀rún àpótò iyọ̀. Àwọn olè àjùbọ̀ rẹ̀. Ìyọ̀lá ògo ni fún ọ. Agbára tí pàjẹ́ tiẹ̀. Ẹgbẹ̀rún àpótò iyọ̀. Àwọn olè àjùbọ̀ rẹ̀. Dádì ló
jogún o gbéye iṣẹ́ ọmọ mi ọmọ ní yóò jogún. ọmọ ní yóò jogún o aṣọ ìrètí mo rà ọmọ ní yóò jogún o iṣẹ́ ọmọ mi. màmá mi sì ló kọrin kan sí mi létí fún ọ̀rọ̀ ṣe kọ́. ó sọ wípé dádì wà pẹ́ láyé dádì má jẹ́ wọ́n mọ́ ẹni tó ní kò ní rí bẹ́ẹ̀ afọlójú afọlápá kò sẹ́nu tó la dádì wà pẹ́ láyé dádì má jẹ́ wọ́n mọ́ ẹni dádì kò ní rí bẹ́ẹ̀ afọlójú afọlápá kò sẹ́nu tó la. Lábẹ́ òkúta ìlú ẹ̀gbẹ́ ní tílé tókó. Pásítọ̀ fún Stephen Adésanya. Ire nílé yìí. Ire ní lóko. Dádì ìfòrè hàn sí Olúwa. Wọ́n ní bẹ́ẹ̀ni balẹ̀ bẹ̀rù wá. Balẹ̀ bẹ̀rù wá. Ní olùgbàlà. Ìṣẹ́gun oore. Ìṣẹ́gun oore rẹ̀. Ẹ bá mi porúkọ rẹ̀, èmi ni tó jẹ́ ìlérí, olórúkọ ńlá, èmi ni má ṣe bẹ̀rù, olórúkọ ńlá, òye yìí kábí ọ̀hún sí, ọba tó kárí ayé, èmi ni má ṣe bẹ̀rù. Ẹ bá mi porúkọ rẹ̀, èmi ni tó jẹ́ ìyanu, olórúkọ ńlá, èmi ni má ṣe bẹ̀rù. Olórúkọ ńlá Pásítọ̀ Stephen tó kárí ayé èmi ni má ṣe bẹ̀rù. Ọlọ́run tó ga ìyanu lọ́rùn dára kò máa sábàáyé ká lóde ìdẹ́gbẹ́ rẹ̀ kọ́sọ̀kọ́sọ̀ bẹ́ẹ̀. Ọlọ́run tó ga ìyanu lọ́rùn dára kò máa sábàáyé ká lóde ìdíyẹ rẹ̀. Ọkọ̀ mi sì yẹ mo bẹ́ẹ̀ rọ.